èmi kí gbogbo ìsòkòròbò ọ̀gàrè ìsòkò wàbò wàá máa ń gbọ́ dídùn orin mi ọmọ yín gangan ló ń sọjọ́ òbí lè ní o ẹ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ́ sídìí ọmọ ẹlòmíràn. Let me celebrate one of your daughter Covenant Ogenekome. Na today is her birthday. Today is her birthday. Make I celebrate her well. Mama K. Àṣàbí tó ń ṣàdọ́là ń lèmi ń kí lọ́wọ́. Òní gangan ní sọjọ́ òbí rẹ kóríjó pẹ́ láyé. Ohun èsà náírà ń tiẹ̀ ní ọ̀gá mi. Lágbọ́ Ọlọ́run ọba ò ní kánjú kú o. Ikú tó yẹ́wò ò ní pa ọ́ o. Máa sàmì sàṣẹ olóríire tí gbogbo aráyé ń pariwo. Olóríire yẹn ni. Amọ́lẹ́wà bí òyìnbó. Máa ń gbọ́ dídùn orin mi. Èyí mẹ́nu gún. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Abẹ́ẹ̀rí gbogbo ara ọmọbìnrin ìṣẹ́ńdẹ́tòmí alàgbà mi ní jọjọ ni ọkùnrin ó ṣe wá rírú èyí o tí ó lóhun òróbìnrin. Olójú gbogbo lọ́la ọmọkùnrin náà ni. Beautiful girls alẹ́mi ń kí lọ́wọ́ òní gangan ní sọjọ́ òbí rẹ ọmọ ìsoko òròbó nípínlẹ̀ Delta lèmi ń kí lọ́wọ́ máa ń gbọ́ dídùn orin mi. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì ìmọ̀ṣe kó sọdún ní owó. A ní òsọdún náà ọ̀rọ̀ mọ́rọ̀ láyé kíre ó relédè wọ́ o kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. Àròyé gbé kínní ọ̀hún dé oyin mẹ́mẹ́ oyin adùn náà ní. Ẹ jẹ́ n kọ́kọ́ kí olólùfẹ́ mi Mama K. Òní gangan ní sọjọ́ òbí rẹ kóríjó pẹ́ láyé. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Covenant Kùtọ̀ lèmi ń kí lọ́wọ́. Kẹ́mọ̀ gbọ́ dídùn orin mi ìwò pé náà ìwò pé náà gbogbo yín pátápátá gbogbo ìsòkòrò ẹ máa gbọ́ dídùn orin mi. Mo tún gbórin dé mo gbórin aládùn dé mo gbàròpọ̀ yìí dé gbogbo yín ẹ mọ̀ pẹ́ wá wòrán mi ọmọ dúdú bí ewúrẹ́ lé wa. Kòrò ní múni níyì ọmọdé náà àròyé gbé kinní ọ̀hún dé o. Àṣàbí tó ń ṣàdọ́là máa ń gbọ́ dídùn orin mi. Olúfúnláyọ̀ o. Ọmọ ìsoko òròbò sámọ̀ ń gbọ́ dídùn máa ń kíyè sọ̀rọ̀ ọmọdé tí ń kọrin. Òní gangan ní sọjọ́ òbí rẹ pápá ń gbọ́ dídùn orin mi. Mo ló ti sọdún èyí o ó ṣe tẹ̀mí o. Ilé òní lé ọ̀nà nínà láyé òní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ aráyé òní jalè kan pé wọ́n ní máa ń pé kó ṣẹ lágbọ́ Ọlọ́run ọba òní kánjú kú. Ọládùnjoyè Adéwálé ṣebí ní orúkọ adé orí rẹ kórìjẹ́ pẹ́ láyé kẹ́pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́. Káyé yín dára kó sunwọ̀n kó dùn bí oyin o. Ẹ wá máa ń gbọ́ dídùn orin mi. Lágbọ́ Ọlọ́run ọba o ní táwọ́ náà o. Ikú tó yáwó ní gbà wá o máa sàmì sàṣẹ olóríire tí gbogbo aráyé ń pariwo. Kọfí o Covenant ní ń kí lọ́wọ́. Ọmọ wọn ní soko òròbò máa ń gbọ́ dídùn orin mi. Yeye mi rẹ̀ ń gọ́ ṣé wọ́n ń bẹ lálàáfíà ara. Beautiful girls alẹ́mi ń kí lọ́wọ́ o. Ẹni gbogbo ọkùnrin ń kú fún tí wọ́n ń kó lọ́nà bí wọ́n níbẹ̀lẹ̀ yóò jáyẹ ni a sì jálè ẹni wọ́n gbọ́ dídùn orin mi. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ìgbà tó bá dìbò yá àmọ́dún wa ní akíra wa tìbí ti ràn. Àròyé ń kí ọkú ọjọ́ bí o. I wish you long life and prosperity ní ti ẹ mo pé happy birthday to you ma. Happy birthday to you èmi náà kí yín o.